tó ẹ tún kú lélẹ̀ yìí o Akínyẹmí tún rèé o atọ́kùn ètò yín lórí ìlera rẹ nílànà tẹ̀gbẹ̀tẹ̀gbẹ̀ ilé-iṣẹ́ Jolash online radio and television làwà lábẹ́ alákòóso ọ̀gá wa pátápátá alàgbà Emmanuel Olúwaṣẹ̀san Òṣogbo. Mo kí gbogbo yín lé yìí o ilé tẹ́ tí ń wò mí kò ní gbóná ọ̀dẹ̀ tẹ́ tí ń wò mí yóò ní dàrú ẹsẹ̀ gidigidi ibú kò ní wọlé tọ̀ yìí o ilé-iṣẹ́ tí a náà ò ní bàjẹ́ àwa tá a wà ń bẹ̀ kankan nu wa ò ní yọ sọnù. tó ẹ káàbọ̀ sórí ètò Akínyẹmí Àjàní mọ̀ jẹ́ o Akínyẹmí Akíntolú ọmọ bíbí wọn lóde òde òní. láyà ọ̀sẹ̀ tó lọ a sọ̀rọ̀ nípa ọ̀gẹ̀dẹ̀ àgbagbà àwọn èèyàn tó máa ń pè lọ́gẹ̀dẹ̀ dòdò a sọ̀rọ̀ àwọn níta máa ń fi ọ̀gẹ̀dẹ̀ àgbagbà ṣe bá a ṣe lè lò ó fún ìwòsàn. tẹ́ ẹ bá rántí tẹ́ ẹ bá gbàgbé lọ́sẹ̀ tó lọ oje tá a máa ń rí láti ara igi ọ̀gẹ̀dẹ̀ la mẹ́nubà pọ̀ jù. lóòótọ́ a sọ̀rọ̀ pa ọ̀gẹ̀dẹ̀ fúnra rẹ̀ o a sọ̀rọ̀ pa ewé ọ̀gẹ̀dẹ̀ o a sọ̀rọ̀ pa èpo ọ̀gẹ̀dẹ̀ ẹni tí ó bá rántí ẹ lọ wò ó lórí ẹ̀yọ ayélujára à ń bẹ lórí Facebook Jolash TV Jolash RTV ẹ bá ti dé kàn ní ayélujára ti Facebook ẹ̀yin ẹ ṣá lọ sí Jolash RTV ẹ bá wa ń bẹ ẹ̀yin ẹ láìkí ẹ tẹ́ ẹ bá ti láìkí ẹ gbogbo ètò eléyìí tá a ti ṣe sẹ́yìn àtẹ̀yìn tí mò ń ṣe lọ́wọ́ yìí gbogbo ẹ̀ lẹ́ẹ̀bà pàdé bẹ́ẹ̀. bó ṣe ìkànnì YouTube lẹ lọ ẹ bá wa pàdé bẹ́ẹ̀. èmi fúnra mi náà ń bẹ lórí Facebook Akínyẹmí Pius Akíntolú ẹ bá ti débẹ̀ ẹ láìkí ẹ a sì tún ní péèjì lórí Facebook Mr Herbs là ń pè é Mr Herbs ṣùgbọ́n tẹ́ ẹ bá fẹ́ kà á ẹ kà á lákàdájú ni MISTERBS Mr Herbs tẹ́ ẹ bá ti dé Facebook gbogbo eléyìí tá a ti ṣe sẹ́yìn àti tí mò ń ṣe lọ́wọ́ yìí gbogbo ẹ̀ lẹ́rìí wò bẹ́ẹ̀ tó ká mọ̀ bá lọ wo ná. mo wí fún yín lọ́sẹ̀ tó lọ mo ní tó bá dọ̀sẹ̀ yìí á sọ̀rọ̀ ń pa oje tá a máa ń rí láti bí egbò ọ̀gẹ̀dẹ̀ bóje ṣe wà lára ewé bẹ́ẹ̀ ni ń bẹ lára igi bẹ́ẹ̀ ni ń bẹ lára egbò rẹ̀ náà ṣùgbọ́n ẹ̀rí tá a bá fẹ́ wa egbò ọ̀gẹ̀dẹ̀ ọmọ ń dáa jù káwà lọ́wọ́ alẹ́ tàbí ńgbà tóòrùn bá ti rọ̀ dáadáa ìgbà ń lọ dáa tá a bá fẹ́ wa egbò tá a bá fẹ́ já ewé tó bá ti ń tó yálẹ̀ ta sọ́wọ́ ọ̀sán tóòrùn mú ganríganrí àsìkò gbàǹlà já ewé láti bí aago 11 títí wá aago 3 sí 3:30 àsìkò tá a máa já ewé nù àsìkò náà la máa pa èpo igi tá a bá nílò èpo igi ṣùgbọ́n ẹ̀rí tó bá ti jẹ mọ́ egbò àsìkò tó bá tóòrùn ti wọ̀ dáadáa tọ́dọ̀wọ́ ọ̀rọ̀ lẹ́tàbá lẹ́ la máa wa egbò. ìdí ni wípé ṣe rí ńgbà tí oòrùn kàn tàrí hùn àsìkò gbà yẹn ni gbogbo ohun tó dáa ni ó wà sókè ló fi jẹ́ pé tá a bá nílò ewé àti epo àsìkò gbà ńlá já ṣùgbọ́n tó bá ti ń di ọwọ́ alẹ́ gbogbo àwọn nǹkan yìí àlùmọ́nì yóò ti lọ ọ̀sàlẹ̀ lọ́fà tó fi ṣe pé a máa wa egbò tó bá dìrọ̀lẹ́. ẹ wá rí egbò àgbagbà tí mò ń sọ yìí tá a bá wà bó o là á ṣe lò ẹ̀rí tá a bá wa egbò àgbagbà yìí lọ́wọ́ ọ̀rọ̀lẹ́ a bá ti wà lódìndín báwọn a wà á gbé lọlé a wà á ha gbogbo irun ara rẹ̀ ń kú ò ńgbà bá ha gbogbo irun ara rẹ̀ ń kú ò torí a máa ní irun lára bẹ́ẹ̀ bá sì ha irun kú ò kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ fọ̀ tí ó mọ̀ tá a bá ti wá ha irun ikú náà láàgbé ọ̀gẹ̀dẹ̀ àmì egbò ọ̀gẹ̀dẹ̀ wa yìí láàbà gbé sọ láàgé pépèpé láàbà dà sódó tá a bá ti dànù odó a wà á gún tá a bá ti gún dáadáa tán tá a gún tó kúnná a wà á kó
á wà fún oje ara rẹ̀. Ẹ má gbàgbé o, ìmọ́tótó borí àrùn mọ́lẹ̀ o. A gbọ́dọ̀ fọwọ́ wa dáadáa kó mọ́ tónítóní ká tó máa ṣe gbogbo ohun tá à ń ṣe yìí o. Ńgbà tá a bá tún kó láti inú odó, a gbọ́dọ̀ tún ọwọ́ wa fọ̀. Tá a bá ti tún ọwọ́ wa fọ̀ tó mọ́ dáadáa, tá a sì nù tó mọ́ dáadáa, náà láwà kó ìtàgùn yìí. Ńgbà bá wa kó àdánù àṣẹ, á wà fún dáadáa. Èèyàn á máa lo aṣọ táwọn ìyá wa fi mọ́ ṣẹ́gì, á wà fún. Ẹ̀rí tá a bá wá fún yìí, oje tá a fún bẹ̀rù ọ̀nà kan náà la máa gbà pètò rẹ̀. Ṣé ẹ rí oje tá ẹ fún bí egbò àgbààgbà yìí, tá a bá rí ìgò kan rẹ̀, á wà á da ìlàjì oyin gan, ìlàjì ìgò oyin gan, oyin gidi là á pè báwọn, á wà á da ìlàjì rẹ̀, á dà mọ́. Tá a bá ti dà mọ́, á wà á mí papọ̀ dáadáa tí ó wọnú ara. Tó bá ti wọnú ara, lògùn bá dé. Ògùn bá dé. Bó la ṣe wá mọ́ lò? Kí làwọn tá a mọ́ lò fún? Mo ń bọ̀ wá. Ẹ jẹ́ n bá àwọn èèyàn wa sọ̀rọ̀ lédè Èkó. Tí n bá padà dé, yín yànnàná bá a ṣe mọ́ lò kíní àtàwọn tá a mọ́ lò fún. Ẹ kú kalẹ̀. You are live online to Jolash online radio and television. We are situated at Ele area in Ibadan here. I am your presenter on the program, Your Health, the Herbal Way. Your Health, the Herbal Way. On this program, we try to discuss how we can use herbs, especially those things we can get around us. How do we use them to maintain our health? That is what we talk about on this program. Now, for the benefit of those that did not listen to me last week, you can go to Jolash RTV on Facebook. Just like the page. Once you like the page, you will be able to see most of the videos that we have done before, both by me and my colleagues in this station. You can be able to learn some of the things we have taught in the past. In the past, we have talked about bitter leaf, we have talked about coconuts. Last week, I spoke about plantain. Today again, I'm going to speak about plantain. And by the way, my name is Akinyemi Pius Akintolu. I am your presenter on the program. You can join me on Facebook, Akinyemi Pius Akintolu. That is my channel on Facebook. You can also join me on my page on Facebook, Mr. Herbs. Mr. Herbs. MISTERBS. Mr. Herbs. You will see all these videos and the past ones we have done and the present one I'm doing, as well as the subsequent ones we'll be releasing on the channel. Now, today last week we spoke about plantain, the juice that we can get from the stem of plantain. But this week we are going to talk about the juice we can obtain from the roots of the plantain plant. Now, how do we extract the juice? It is important to note that whenever you want to do anything that concerns the roots of plants, it is advisable that you harvest it in the evenings or in the night. This is because bulk of the nutrients of that plant would have gone down to the roots at that moment. If you are harvesting the leaves or the stem or the bark, it is good to harvest that during the day, especially between the hours of 11 a.m. and 3:30 p.m. The sun is still up there. But for the roots, wait until the evenings. Now let's get straight to the program. If you want to obtain plantain root juice, how do you obtain it? You go in the evening to your plantain farm or wherever you can get it and harvest the roots completely. Once you harvest this root completely, bring it home. Use a knife to remove the root hairs from it. This is because if you don't remove those root hairs, there is no way you can wash it clean. Once you remove those root hairs, you wash it again and then you cut it into pieces. Put
put these pieces into your mortar and then you pound. You pound it very well until it is very, very, until it has pounded very well. Once it pounds very well, get your sieve and then sieve the juice. Don't forget, cleanliness is next to godliness. You must make sure you wash your hand at all times. Wash your hand after you have washed the plantain root. Wash your hand after you have removed the root hairs. Wash your hand before you pound. Wash your hand after you pound before you start sieving. Now, once you now sieve that juice, let us assume you get 1 bottle of juice. All you need to do is add that 1 bottle of juice to half bottle of pure honey. Half bottle of pure honey. Now, what do you do after this? You shake it very well together. And what you have then is what you refer to as plantain root juice. Now, what can we use this plantain root juice for? We can use plantain root juice to treat prostate issues. Prostate issues. So those that are suffering from prostatitis or prostate tumors can benefit immensely from this. Now, how do you use it? Once you get the juice, all you need is just take 3 spoonfuls of that juice in the morning, preferably on empty stomach, and in the evenings, last thing at night before bed. Once you take it consistently, you will observe that your health condition is easing up, and in no time at all, you'll be free from the problem. Now, let me remind you, herbal medicine is not magic. The aim of herbal medicine is to treat the cause of the problem. Once the cause of the problem is treated, the problem will automatically leave you. Now, that does not happen within a day or two. You must do it consistently over a period of time. Especially with plantain root juice, I used to tell people, do it consistently between 2 to 4 months. That's from 2 months you start seeing significant results. But don't stop there. Do it consistently for 4 months. And in no time at all you need to do is to go back to the hospital, have a check, and they will tell you your issue has disappeared. Now, what else do we use this thing to treat? We also use plantain root juice to treat kidney problems. Kidney problems. Now, how do we use it? All you need is 2 teaspoonfuls 3 times daily for kidney issues. Now, it is important that you go to hospital and confirm your health condition on time. If the issue is detected on time, treating it will be easier. Once your kidney issue is detected on time, this may just be all you need to treat it. Just take 2 teaspoonfuls 3 times daily and you'll be free. Also, for those suffering from gonorrhea, syphilis and other venereal diseases, same way. Take 2 tablespoonfuls 3 times in a day. 2 tablespoonfuls 3 times in a day. Your gonorrhea may disappear within 2 months, but for syphilis and other serious venereal diseases, you may need to take it for upward of 4 months before you get significant results. That's how to use plantain root juice to treat gonorrhea and syphilis. Also, you can use your plantain root juice to treat issues of staphylococcus. Same way you use it to treat for venereal diseases.
all you need is 2 tablespoonfuls of the solution 3 times daily. You must take it for at least 2 months. After 2 months, you can go for a check. But for syphilis and other things, take it for at least 4 months. After 4 months, go back to the hospital, run a check, and you discover you are free of the problem. What other things do we use plantain for? I told you last week, we use the peel to treat cases of stomach ulcers, intestinal ulcers, and cases of stomach disorders. It can by the way, plantain root juice can also help your digestive issues. Take it consistently. 2 tablespoonfuls 2 times daily. Your digestive system will come back to normal, and you'll be able to run on turbo. Also, like I said last week, the peel can also be used to treat stomach disorders. Also, I also told you that men suffering from weak erection can roast the plantain fruit into boli. Roast the plantain and use it with your vegetable. In no time at all, your body go dey kampe. Let me stop there for today. Now, don't forget, for this video, past videos and subsequent ones, go to Jolash RTV on Facebook. Jolash RTV, JOLAASH, Jolash RTV on Facebook. You meet us there. Just like the page and you have access to all our videos. Also, you can join us on YouTube, Jolash RTV, Jolash RTV on YouTube. We are also on Twitter, Jolash RTV, same thing. You can also follow me on Facebook, Akintolu Pius Akinyemi, or my page on Facebook, Mr. Herbs, MISTERHERBS, Mr. Herbs. Just like the page, and you have access to most of these videos as well as my write-ups on herbal health. I'll see you again next week. But before then, let me talk with our Yoruba audience. Ẹ̀yin wa ẹ má bínú. Bá a ṣe ní àwọn èèyàn tí wọ́n bá wa gbọ́ ètò wa ní ọ̀dọ̀ wa ní. Bẹ́ẹ̀ la ní wọn lókè ọ̀yà, bẹ́ẹ̀ la ní wọn lókè òkun. Nítorí náà, a gbọ́dọ̀ ṣe èyí sọ̀hún ká má bàa nìkan jẹ́. Tó bí mo ṣe wá ń sọ lọ kí n má bàa lọ wò ni. Oje tá a ti mú, tá a ti dàpọ̀ mọ́ ìlàjì ìgò oyin un. Ńgbà tá a jí pọ̀ tán, kí la máa fi ṣe? Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹ rí àwọn tí wọ́n ní tọ̀ ṣúgà, wọ́n lè máa lò ó. Ó wà nínú tá a fi máa tọ́jú ìtọ̀ ṣúgà, ṣùgbọ́n èyàn ó lò yọ ọ̀pẹ̀ díẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ a máa fi tọ́jú àwọn tí wọ́n bá lárùn kíndìnrín. Síbí méjì láàárọ̀, síbí méjì lọ́sàn, síbí méjì lálẹ́. Oje tá a ti papọ̀ mọ́ oyè ògidì ní o. Síbí méjì rẹ̀ láàárọ̀, síbí méjì lọ́sàn, síbí méjì lálẹ́. Fún àwọn tí wọ́n bá ní àrùn kíndìnrín. Ẹ wá rí àwọn tí àrùn sétọ̀sétọ̀ ń bá jà. Irú àwọn yún síbí mẹ́ta làwọn ó lò. Síbí mẹ́ta láàárọ̀, síbí mẹ́ta lálẹ́. Ẹ rí ó ṣe pàtàkì o. Torí àpọ̀jù oògùn á máa dààyàn láàmú. Tá a bá ní síbí méjì ni ó lò. Tá a bá ní síbí mẹ́ta ni ó lò. Wọ́n lójú bá lò. Àlòjù oògùn á máa dààyàn láàmú, á máa yọ sẹ́lẹ̀. Ẹ tún wá rí fáwọn tí wọ́n ní àrùn ìbálòpọ̀ bíi gonorrhea ní o, syphilis ní o, staphylococcus ní o. Síbí méjì oògùn iná ni wọ́n lò láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Tí wọ́n bá ti ń lo síbí méjì láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ yìí, iná nìlera ọmọdé. Ṣùgbọ́n ẹ jẹ́ ń sọ àlàyé nǹkan kan fún yín o.
ẹ̀rí tí a bá ń lo oògùn ìbílẹ̀ ó ṣe pàtàkì ká lò ó fún ìgbà tó pẹ́ díẹ̀ nítorí pé oògùn ìbílẹ̀ ó fẹ́ tọ́jú àrùn láti ibi tó ti ṣẹ̀ wá ni ìtí ó bá sì tọ́jú àrùn láti ibi ó ti ṣẹ̀ wá yóò gbàsìkò díẹ̀ ìgbà míì èmi a máa wí fáwọn èèyàn n tí mo sọ fún ẹ lò láàrin oṣù 2 sí oṣù 4 nígbà náà ló rí àyípadà tó gbọ̀ngbọ̀n tí wọn náà ó lè padà lọ ọ̀dọ̀ dókítà rẹ lọ ṣàyẹ̀wò tí wọ́n sọ fún ọ pé ara ti yá ẹ tó wá rí kíní tá à ń sọ yìí náà oje tá à ń sọ yìí náà gẹ́gẹ́ bí mo ṣe sọ ó wúlò fáwọn tí sétọ̀sétọ̀ ń dà láàmú àwọn tí kíndìnrín ń dà láàmú àwọn tí ẹ̀dọ̀ ń dà láàmú náà lè lò ó síbí 3 láàárọ̀ síbí 3 lálẹ́ ni ṣùgbọ́n ẹ lò fún bí oṣù 2 sí 3 ò kẹ́ tó ráyè padà gidi bí mo sì ṣe wí fún yín ní ọ̀sẹ̀ tó kọjá mo ní ewé rẹ̀ oje tí ń jáde ń bi ewé a máa fi tọ́jú egbò mo sì tún wí yín fún yín pé ọ̀gẹ̀dẹ̀ fúnra rẹ̀ àwọn tí kíní wọn ò ṣe dáadáa tó ó ti yé yín tí ò ṣe dáadáa tó tí wọ́n bá fi ọ̀gẹ̀dẹ̀ tí ọ̀pọ̀n jù ní o tí wọ́n bá fi ń yan bọ̀ọ̀lì tí wọ́n ń jẹ pẹ̀lú ọbẹ̀ ẹ̀fọ́ àbẹ́kú pupa wàhálà àwọn ọba máa fi yá so ti yé báwọn mo sì tún wí fún yín pé èèpo rẹ̀ náà tá a bá jẹ ọgbẹ tá a bá lọ tínú bá ń rùn yàn ẹ̀jẹ̀ ogun díẹ̀ kan foyín sí i kó lò nínú rírun ọba lọ àwọn tí wọ́n sì ní ọgbẹ́ ẹnu náà wọ́n tún lè lò bákan náà bá ṣe lò fún rírun náà ni wọ́n ṣe lò ṣùgbọ́n ẹ lò fún ìgbà díẹ̀ kẹ́ ẹ tó ráyè padà ibẹ̀ ni wọ́n ti dánu dúró lónìí Akínyẹmí Àjàní lèmi jẹ́ o iléeṣẹ́ Jọ́láàṣì láti ń sọ̀rọ̀ Jọ́láàṣì online radio and television àwa akalẹ̀ sí agbègbè Ẹlẹ́yẹlé ẹlẹgbẹ́ polówó yín wá fún wa o àbá yín ṣe bí wọ́n ṣe ń wò wá Nàìjíríà ni wọ́n ń wò wá lu èbó.